Mode wa bamira. Mode wa bamira. Mo ti polowo Jesu de omo Maria undia. Mode wa bamira. Olorun to da mi ni ma bo. Kare mode yi. Olorun to da mi ni ma bo. Emi o le tun re isun da sibu. Mora iya se danu mo. Olorun to da mi ni ma bo. Olorun to da mi ni ma bo. Olorun to da mi ni ma bo. Emi o le tun re isun da sibu. Olorun to da mi ni ma bo. Awon to re sonu lara won. Awon karamba ni wo. Awon to re sonu lara won. Awon ti o ni Jesu kon da tun bi. Oto ni. A
begbe bi won oni po begbe bi won operation cancer oni po begbe bi won omi yin ma to omi yin ma to eyin na ma sha omi yin ma to eje oni salai to rara ko ni salai to rara eje oni salai to omi oni danu ami omi oni danu ami o wa agbe yin o si ni fo adun ya gbo tomo omi oni danu ami o wa agbe yin o si ni fo gbo eyin student pata gbo eyin student pata latori jeli o si mi gbo eyin student pata emura e si yege emura e si yege e koju mo emura e si yege loruko jesu mimo Emi shanti ni Jesu, mo ba lowo aye, o esu popo, mo ba lowo aye,
Jesu mo ba lawo ifa emi jadi ni Jesu mo ba lawo osho esu oro wo pa lodo mi ibo esu oro wo pa lapo mi o emi jadi ni Jesu mo ba lawo aye emi jadi ni Jesu mo ba lawo aye emi jadi ni Jesu mo ba lawo aye o esu popo mo ba lawo aye o ota jebi o emi jadi ni Jesu mo ba lawo.